Alaji! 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 I see. Hey, you're the family. Mo ni nkan pataki ti mo nla se ni raye bayo wa manager yin o wa nbe bayo wa o wa nbe belu mo tin wa o wa ni popo wa mi ra lu popo o ra lu popo mi o ri amo wa ni be o wa nbe o se ma yo juju. Alo fufu. Joko ko ba fe ri e ko wa be ni bi kide emi. Mo n ba yo so. Iwo de ni ko joko. Alaji, o ko bo emi o. Eni o nbo, ohun re ko face o. Eyin o de nbo, I ko ma bo ohun mo. Ah, ki lo ba wo gba ri bi? Mo n ba yo so. Iwo de ni ko joko. Jo be ni to emi a diji laje. Alaji. Ki lo ba wo gba ri bi na? Alaji. I'm not going to be able to do it. I like you.